kọjá mi Olúwa àlá. Gbọ́ àdúrà mi. Bá tí wọ́n bá pẹ̀lú mi, ìran má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Bá tí wọ́n bá pẹ̀lú mi, ìran má ṣe kọjá mi. Nítẹ́ àánú jẹ́ kí mi rí ìtura dídùn. Tẹ́dùn ni mo wò olẹ́, jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Bá tí wọ́n bá pẹ̀lú mi, ìran má ṣe kọjá mi. Nígbẹ́kẹ̀lé ìtọ́yẹ rẹ, lémi wojú rẹ. Wò bànújẹ́ ọkàn mi sàn, fìfẹ́ rẹ gbà mí. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi, ìran má ṣe kọjá mi. Wọ orísun ìtùnú omi, júye fún mi lọ. Ta ni mo ní láyé lọ́run bí kò ṣe ìwọ? Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi, ìran má ṣe kọjá mi. Àmín. Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún àánú àti àǹfààní tí a ní lẹ́ẹ̀kan sí láti wá sí iwájú yín. Olúwa, ògo ni fún orúkọ yín. Ìyìn ni fún orúkọ yín Ọlọ́run. Jésù ọmọ Ọlọ́run, ǹjẹ́ bí a ti wá ní àkókò yìí láti tún ṣe àṣàrò nínú ọ̀rọ̀ yín. Àdúrà mi ni wípé ẹ bá ọkàn kọ̀ọ̀kan pàdé, ẹ fọwọ́ tọwọ́ Ọlọ́run. A ó rí ìyanu yín, a ó rí ọwọ́ agbára yín, a ó rí iṣẹ́ ìfẹ́ yín. Ẹ fi ọ̀rọ̀ yín tọ́ wa, ẹ fi ọ̀rọ̀ yín yé wa. Ẹ ó ṣílẹ̀kùn ìmísí sílẹ̀. Bẹ́ẹ̀ náà la ní àǹfààní Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ yín láti rí àtúnṣe nínú ayé wa. Olúwa, ògo ni fún orúkọ yín o. Ní sísọ àti ní gbígbọ́, ẹ gba gbogbo ògo Ọlọ́run wa. Lẹ́yìn ohun gbogbo, a ó máa yìn ín títí ayé Ọlọ́run wa. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Àmín.
Ibi kíkà wa ní àkókò yìí ni Sámúẹ́lì kínní, Sámúẹ́lì kínní orí kejì. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkejìlá. Sámúẹ́lì kínní orí kejì. A bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkejìlá. Àwọn Méèlì sì jẹ́ ọmọ Bélíálì, wọn kò mọ Olúwa. Iṣẹ́ àwọn àlùfáà pẹ̀lú àwọn ènìyàn ni pé nígbà tí ẹnìkan bá ṣe ìrúbọ, ìránṣẹ́ àlùfáà dé. Nígbà tí ẹran náà bá hó lórí iná pẹ̀lú ọ̀pá ẹran náà oníga mẹ́rin ní ọwọ́ rẹ̀, òun á sì fi gún inú apẹ tàbí kẹ́tìlì tàbí odù tàbí ìkòkò. Gbogbo èyí tí ọ̀pá ẹran oníga náà bá mú wá sí òkè, àlùfáà mú fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe sí gbogbo Ísírẹ́lì tí ó wá sí ibẹ̀ ní Sílò. Pẹ̀lú kí wọ́n tó sun ọ̀rá náà, ìránṣẹ́ àlùfáà dé, á sì wí fún ọkùnrin tí ó ń ṣe ìrúbọ pé, fi ẹran fún mi láti sun fún àlùfáà, nítorí tí kì yóò gba ẹran sísè lọ́wọ́ rẹ̀ bí kò ṣe tútù. Bí ọkùnrin náà bá sì wí fún un pé, jẹ́ wọn kí ó sun ọ̀rá náà nísinsìnyí, kí o sì mú iyekíye tí ọkàn rẹ bá fẹ́, nígbà náà ni yóò dá lóhùn pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kí ìwọ fi fún mi nísinsìnyí. Bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó fi agbára gbà á. Ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà sì tóbi gidigidi níwájú Olúwa, nítorí tí ènìyàn kórìíra ẹbọ Olúwa. Ṣùgbọ́n Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ níwájú Olúwa, ọmọdé tí a wọ̀ ní éfódù ọ̀gbọ̀. Pẹ̀lúpẹ̀lú ìyá rẹ̀ a máa dáṣọ ìlékè péńpé fún un, a sì máa mú wá fún un lọ́dọọdún nígbà tí ó bá bá ọkọ rẹ̀ gòkè wá láti ṣe ìrúbọ ọdún. Élì sì súre fún Ẹlikánà àti aya rẹ̀ pé kí Olúwa kí ó fún ní irú ọmọ láti ara obìnrin yìí wá, nítorí ẹ̀bùn tí ó béèrè tí ó sì fi fún Olúwa. Wọ́n sì lọ sí ilé wọn. Olúwa sì bójú wo Hánà. Olúwa bójú wo Hánà, ó sì lóyún, ó bí ọmọkùnrin 3 àti ọmọbìnrin 2. Sámúẹ́lì ọmọ náà sì ń dàgbà níwájú Olúwa. Élì sì di arúgbó gidigidi, ó sì gbọ́ gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ń ṣe sí gbogbo Ísírẹ́lì, àti bí wọ́n ti máa ń bá àwọn obìnrin sùn, tí wọ́n máa ń pe ẹjọ́ ní ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ó sì wí fún wọn pé, kí ni ó ti rí? Èyí ti rí tí èmi fi ń gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yìí sí yín, nítorí tí èmi ń gbọ́ iṣẹ́ búburú yín láti ọ̀dọ̀ gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ọmọ mi, nítorí kì í ṣe ìròyìn rere èmi ń gbọ́. Ẹ̀yin mú ènìyàn Ọlọ́run dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá ṣẹ̀ sí ẹnìkejì, onídàájọ́ yóò ṣe ìdájọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ṣẹ̀ sí Olúwa, ta ni yóò bẹ̀bẹ̀ fún? Wọn kò sì fi sí tí ohùn bàbá wọn, nítorí tí Olúwa ń fẹ́ pa wọ́n. Ọmọ náà Sámúẹ́lì sì ń dàgbà, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa àti ènìyàn pẹ̀lú. Ènìyàn Ọlọ́run kan tọ̀ Élì wá, sì wí fún un pé, báyìí ni Olúwa wí, èmi fi ara mi hàn ní gbangba fún ilé bàbá rẹ̀ nígbà tí ìwọ ń bẹ nínú ilé Fáráò. Ẹ̀mí Íjíbítì sì yàn kúrò lára yín, lára gbogbo ẹ̀yà Ísírẹ́lì, láti jẹ́ àlùfáà mi, láti rúbọ lórí pẹpẹ mi, láti fi tùràrí jóná, láti wọ éfódù níwájú mi. Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì máa ń fi iná sun fún ìdílé bàbá rẹ̀. Èyí a sì ṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ àti ọrẹ mi,
tí mo pàṣẹ ní ibùjókòó mi, ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ, tí ẹ sì fi gbogbo àṣàyàn ẹbọ Ísírẹ́lì àwọn ènìyàn mi mú ara yín sanra. Nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé, èmi ti wí nítòótọ́, ilé rẹ àti ilé baba rẹ yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsìnyí, Olúwa wípé kí a má rí. Àwọn tí ó bu ọlá fún mi ni èmi ó bu ọlá fún, àti àwọn tí ó kórìíra mi ni a ó sì ṣe aláìkàsí. Kíyèsí, ọjọ́ ń bọ̀ tí èmi ó gé agbára rẹ kúrò àti agbára bàbá rẹ, tí kì yóò sí arúgbó kan nínú ilé rẹ. Nínú wàhálà ni ìwọ yóò fi ìlara wo gbogbo ọlá tí Ọlọ́run yóò fún Ísírẹ́lì, kì yóò sì sí arúgbó kan nínú ilé bàbá rẹ láé. Ọkùnrin tí ó jẹ́ tìrẹ, tí èmi yóò gé kúrò ní ibi pẹpẹ mi ni a ó dá sí láti sunkún yọ lójú àti láti bànújẹ́. Ṣùgbọ́n gbogbo irú ọmọ ilé rẹ ni a ó fi idà pa ní àbọ̀ ọjọ́ wọn. Kí ni ó ṣẹlẹ̀ sí àwọn ọmọkùnrin rẹ méjèèjì, Hófínì àti Fíníásì? Yóò jẹ́ àmì fún ọ. Àwọn méjèèjì yóò kú ní ọjọ́ kan náà. Èmi yóò dìde fún ara mi láti gbé àlùfáà olódodo dìde fún ara mi, ẹni tí yóò ṣe gẹ́gẹ́ bí ohun tí ó wà ní ọkàn mi àti inú mi. Èmi yóò sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ gbọ̀nyìngbọ̀nyìn. Òun yóò sì ṣe òjíṣẹ́ níwájú ẹni òróró mi ní ọjọ́ gbogbo. Nígbà náà, olúkúlùkù ẹnikẹ́ni tí ó bá kù ní ìdílé yín yóò jáde wá, yóò sì foríbalẹ̀ níwájú rẹ̀ nítorí ẹyọ fàdákà àti nítorí èèpà àkàrà àti ẹ̀bẹ̀ pé jọ̀wọ́ yàn mí sí ọ̀kan nínú iṣẹ́ àwọn àlùfáà, kí èmi kí ó lè máa rí oúnjẹ jẹ. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rí i pé ibi tí a kà ó pọ̀ díẹ̀. Ohun tí a ń wò bí a bá gbàgbé, òun ni padà lẹ́yìn mi Sátánì, ìbániwí, ìtọ́ni nínú ìdílé Kristẹni. Bẹ́ẹ̀ náà la sì ti wò nínú ìjọ Ọlọ́run. Nítorí pé a rí i pé ohun tí a ń rí ní àkókò yìí ni a rí wípé àwa ènìyàn àti fa ọwọ́ ìbáwí àti fà á sẹ́yìn. Kò sí àjọṣepọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà mọ́ láàárín aya àti ọkọ láti ṣe ìbániwí fún àwọn ọmọ tí Ọlọ́run fún wa. Ó sì sọ fún wa pé bí a bá ní ayé bàjẹ́, kì í ṣe àwọn ọ̀dọ́ àbí àwọn ọmọ ni ó ba ayé jẹ́. Ohun tí a fún wọn, ààyè tí a gbà wọ́n, ohun tí a gbé síwájú wọn, òun ni wọ́n ń ṣe. Wọn ò hu ìwà kan tí kì í ṣe wípé wọ́n rí àbí tá a fún wọn láàyè láti gbà láti ṣe. Bí wọ́n bá gbé nǹkan kan dìde, bí a bá kọ̀, wọn ò ní lè tẹ̀síwájú. Ṣùgbọ́n ayé bàjẹ́ nígbà tí èmi fi tèmi lẹ̀, tí ìwọ fi tiẹ̀ lẹ̀, tí a gbà láti ṣe ohun tí ó wù wọ́n. Nínú ìwé àwọn onídàájọ́, a gbọ́ wípé àwọn ìran mìíràn dìde tí kò mọ Ọlọ́run. Kí ni ìdí tí wọn ò fi mọ Ọlọ́run? Àwọn tí ó jẹ́ àgbà kọ̀ láti fi ìmọ̀ Ọlọ́run fún wọn. Nígbà tí a bá kọ̀ láti tọ́ àwọn ọmọ wa, láti bá wọn wí, láti ní ìfọwọ́sowọ́pọ̀, ohun tí a ó rí ni wípé àwọn ọmọ yìí ó kọ̀ láti mọ Ọlọ́run. Ohun tá a sì máa pariwo ni wípé Sátánì, ohun tó ń ṣe lákòókò yìí burú. Ẹ sì mọ̀ wípé ohun tó ń ṣe lákòókò yìí burú, ṣùgbọ́n kò yà sọ fún ohun tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Nítorí pé ìran kan pẹ̀lú ìpèníjà wọn ni. Tí a bá ti kọ̀, tí a ò ṣe ẹ̀tọ́ wa lórí àwọn ọmọ, ohun tí a ó rí ní ìgbẹ̀yìn, agbára wa ò ní ká. A wò nígbà tí a pàdé gbẹ̀yìn ìdílé Jákọ́bù, bí àwọn obìnrin tí wọ́n ṣe gba ipò
lọ́wọ́ Jákọ́bù tí wọ́n kọ̀ tí wọ́n jẹ́ kí Jákọ́bù rí àwọn ọmọ yìí tọ́ nítorí pé àwọn náà sọmọ lórúkọ. Wọ́n sì fún Jákọ́bù ní oore ọ̀fẹ́ láti ní ipa tó tọ́ lórí àwọn ọmọ yìí débi pé wọ́n bẹ̀rẹ̀ sí í para wọn. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí arákùnrin kan náà. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọmọ bàbá kan náà. Ṣùgbọ́n wọ́n ríra wọn bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbé pọ̀. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Nígbà tí wọ́n rí Jósẹ́fù, wọ́n ní alálàá nìyí. Ẹ jẹ́ kí a pa á. Ẹ jẹ́ ká wo ohun tí yóò ṣẹlẹ̀ sí àlá rẹ̀. Bákan náà ní Rúbẹ́nì kò rí àwọn aya bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ìyá tòun débi wípé òun tún lọ bá nínú aya bàbá rẹ̀ sùn. Ní èní, ẹ wo ibi tí a kà. Ẹ wo ibi tí a kà. Ìtàn Élì. Àwọn ìṣòro míì tí a rí tí kì í fi ìtọ́ni tó dára lélẹ̀, tí kì í fi àpẹẹrẹ ìdílé tó fọwọ́sowọ́pọ̀ láti tọ́ ọmọ wọn. Nígbà tí a bá ń gbọ́rọ̀ bàbá tàbí tí a bá ń gbọ́rọ̀ ìyá tí a gbọ́rọ̀ bàbá, nígbà tí Ọlọ́run bá ń sọ nípa bàbá tí a gbọ́rọ̀ ìyá, àbí nígbà tí a bá ń sọ nípa ìyá tí a gbọ́rọ̀ bàbá. Nínú ilé Jákọ́bù, àwọn obìnrin ló dàbí pé àwọn wà nípò. Jákọ́bù ó kàn jẹ́ bàbá ọmọ ni, kò lágbára lórí ọmọ kan láti bá a wí. Nínú ilé Élì, ohun tí a wòye, a tẹ̀ ń gbọ́ Élì, à ń gbọ́ Hófínì, à ń gbé Fíníásì, ṣùgbọ́n a lóye ta ni aya Élì. Níbo ni màmá àwọn ọmọ yìí wà? Kí ni ipa ẹ̀ nínú ẹbí yẹn? Kí ni ipa ẹ̀ nínú ilé yẹn? Ó ti kú ni? Ó wà láàyè ni? Ó kọ́kọ́ ni? Ó ń ṣe tó wù ú kiri ni? Kò tẹ̀ sí òye kan tá a ní. Ohun tá a kàn mọ̀ ni wípé Élì ni Ọlọ́run bá sọ̀rọ̀ nípa àìṣedéédéé Hófínì àti Fíníásì. Ìṣòro tí ó sì wà náà tí a ń rí ni nígbà tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀ láàrin ọkọ, aya nípa títọ́ àwọn ọmọ wa, tí a ń lo ẹnu méjì láti fi bá ọmọ ẹ̀ wí. Ẹnìkan ló ń nà án, ẹnìkan ló ń fọwọ́ ra lórí, ẹnìkan ló ń bá wí, ẹnìkan ló ń wọnú yàrá ló ń bẹ̀ wọ́n. Nígbà tí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, kò ní jẹ́ kí ọmọ yẹn kó ríran, kó gba ìtọ́ni tí ó tọ́ àti tí ó yẹ. Ẹ wo bí tí a kà. Ọlọ́run tọ̀ Élì wá. Élì, àwọn ọmọ yìí ò ṣe déédéé o. Ọmọ Béliálì ni wọ́n o. Mi ò sì ní ohunkóhun bá wọn sọ o. Ìwọ tó o bí wọn ni mo ní ọ̀rọ̀ pẹ̀lú. Ó ṣeé ṣe kí Élì máa wò pé Ọlọ́run bá ní nǹkan bá wọn sọ. Sọ fún wọn fúnra ẹ̀. Ọlọ́run ò ṣètò tiẹ̀ bẹ́ẹ̀ o. Élì ló bí wọn, ló fi wọn fún Ọlọ́run, ló pè wọ́n sẹ́nu iṣẹ́ Olúwa. Ọlọ́run sì pè Élì, ìwọ ló lágbára láti bá ọmọ ẹ wí o. Tí n bá bá wọn bá ẹ wí, tó bá jẹ́ èmi ló fi wọ́n fún, kí n bá wọn bá ẹ wí, yóò nira díẹ̀ o. Ọ̀rọ̀ yẹn á le o. Ọ̀rọ̀ yẹn á sì lẹ́yìn. Pé wọ́n kó o bá wọn wí o. Ohun tí wọ́n ń ṣe sí ẹbọ mi àti àwọn tó wá rúbọ kì í ṣe tó tẹ́ mi lọ́rùn o. Nígbà tí ènìyàn Ọlọ́run dìde láti tún rán Élì létí ohun tí Ọlọ́run sọ fún. Ọlọ́run sọ fún Élì wípé o nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ ju èmi lọ. Ohun tó sì máa ń ṣẹlẹ̀ nígbà tí ìfẹ́ ohun tí Ọlọ́run fún wa tó bá ju ẹni tó fún
Ọlọ́run tó fún wa ní nǹkan yẹn lọ, ó máa ń fa wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti sọ ọmọ di ọlọ́run wọn mìíràn tí wọ́n á máa sọ wípé ayé ọmọ làwọn wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ bàbá àti ìyá, ọmọ ní ń pàṣẹ ohun táwọn ó ṣe. Bí wọ́n bá tẹ ẹ̀bà sílẹ̀, ọmọ sọ wípé índómì lòun ó jẹ. Tí wọ́n bá ṣe índómì, yóò ní búrẹ́dì àti tíì lòun jẹ. Ẹ mọ̀ gbọ́ tí bàbá máa ní, bá wá, jẹ́ kó jẹ́ ọmọdé sáà ni. Àhẹ́n, ó bẹ̀rẹ̀ nìyẹn. Ìjọ́ tí ó béèrè orí yín, ó ń bọ̀. Ìjọ́ tí ó ní kọ́kọ́rọ́ mọ́tò ni ẹ gbé fún òun fẹ́ wà, ó ń bọ̀. Nítorí pé nígbà tí ẹ bá ti kọ̀ láti kékeré, tí ẹ ti fún láàyè láti máa yan ohun tó fẹ́, ohun tí ó jẹ, ohun tí ó mu, kò sí ní tẹ́ ẹ ṣe lé, ohun tẹ́ ẹ ní ni ó máa béèrè, ẹ sì máa bá wa kiri. Ẹ mọ̀ jó lọ, mò ń wẹ̀yìn yín. Nígbà tí ẹ bá ti kọ̀ láti kékeré, nígbà tó ń sunkún, tó ń gbára yílẹ̀, tó ń béèrè ohun tẹ́ ẹ ní, tẹ́ ẹ sì ń forí gbárí, tẹ́ ẹ ń wá kiri, ẹ ti ṣílẹ̀kùn fún láti jẹ́ kó mọ̀ wípé ohun tóun bá fẹ́ dandan ni kóun rí gbà. Sì rántí o, àwa tá à ń tọ́mọ bẹ́ẹ̀, àwa náà mọ̀ dájúdájú pé wọ́n ò tọ́ wa bẹ́ẹ̀. Ohun tán bá gbélẹ̀ là ń jẹ. Bó ò bá ti jẹ, oyó nìyẹn. Ọláyé ti yí padà. Ọmọ tí ẹ ń béèrè ohun gbogbo tẹ́ ẹ nílé kò tẹ́ ẹ lọ́rùn. Ohun tóun fẹ́ ló ní ẹ wá kiri, òsì náà máa bá wá kiri. Òní kan gbé machine, kan gbé mọ́tò, kan lọ bá ara wa. Kò sí wàhálà. Ẹ jẹ́ á máa tọ́ lọ. Ẹ jẹ́ á jọ wo gbẹ̀yìn bí ó ti rí. Ṣé bẹ́ẹ̀ lówó ni? Ẹ fẹ́ kó jayé, ẹ fẹ́ kí ìyà jẹ bẹ́yìn ṣe jẹ̀yà. Ó ti dà. Ẹ jẹ́ á máa wò. Ọlọ́run sọ fún Élì, "O ti wá nífẹ̀ẹ́ ọmọ rẹ ju èmi lọ." Élì gbọ́ gbogbo ohun táwọn ọmọ ẹ̀ ń ṣe. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sí àwọn ọmọ ẹ̀ kò fẹ́ kó ju ti ẹbí ẹ̀. Báwo la ti ń gbọ́? Kí wá ní mo yọ àwọn ọmọ mi kúrò nípò. Ṣé bí n tó yẹ kó ṣe nìyẹn? Wọ́n mú ẹbọ Olúwa, wọ́n bẹ̀rẹ̀ ohun tá ń pè ní ẹ̀dá tiwọn, fashion tiwọn. Wọ́n gbé ẹ̀dá tí bàbá wọn ò fi lélẹ̀, wọ́n gbé dìde. Kì í tú aṣọ ohun tó burú pé wọ́n gbé ẹ̀dá tiwọn dìde, wọ́n gbé àdábọwọ́ tiwọn dìde. Ohun tó burú ni pé bàbá wọn kọ̀ láti sọ wípé rárá. Ohun tó ń sọ ni pé àwọn ọ̀dọ́ ló lásìkò yìí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Gbogbo àwọn ọgbọ́n tán gbé dé yẹn, ọgbọ́n tá a fi lè mú àwọn ọ̀dọ́ dúró ni. Ṣùgbọ́n ẹni tó dúró lókè ọ̀run, ó ń wò wọ́n, ó sì ń kìlọ̀ fún Élì. Ẹni tó fààyè gbà ẹ́, èmi ò ní nǹkan bá àwọn ọmọ ẹ sọ. Ìwọ ń wòye pé àwọn ló yẹ kí n lọ bá. Rárá, ìwọ ló pè wọ́n wá sáyé. Ìwọ ló fi wọ́n sẹ́nu iṣẹ́. Bó o bá kọ̀ tó lóò bá wọn wí, tí wọ́n ní tẹ́ ọ̀dọ̀ tí ẹni o lè gbẹ́ bàálẹ̀ kan máa béèrè índómì o. Lọ́dọ̀ tèmi ohun tí mo bá gbélẹ̀, ìlànà tí mo bá fílẹ̀ látayérayé ni kán tẹ̀lé o. Tí wọ́n bá gbé tí wọ́n dé tán ní ayé ti lajú, ohun tí wọ́n fojú yín rí, ọwọ́ yín ò ní lè ka o. Nítorí pé tí n bá bẹ̀rẹ̀, arúgbó kan ò ní sí ilé yín o. Ìpakúpa ni wọ́n máa pa àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ni kẹ́ni bá lóun ṣàlùfáà nínú yín, atọrọjẹ ni o. Kò sì sí arúgbó kan láti àárín ọjọ́ ni wọ́n ti máa pa yín. Ẹ ò ní rògo. Ní Élì ní ẹ wo bàbá, àsìkò ọ̀dọ́ ni. Gbogbo ohun tí Ọlọ́run sọ, ọwọ́ yẹpẹrẹ l'Élì fi mú. Ìdí ni pé àwọn ọmọ ẹ̀ ló ń pọ oúnjẹ wá fún un. Ó kọ̀ láti bá wọn wí pé déédéé la máa ṣayé. Tá a bá ní a bá àwọn ọmọ ẹ̀ wí sí, kí la máa jẹ? Àgbà ló ti dé. Kí la máa jẹ? Gbogbo ohun tó ń rò lọ́kàn nìyẹn. Ó kọ̀ láti bá àwọn ọmọ wí. Ó ń gbọ́ ohun tí wọ́n ń ṣe, kì í ṣe pé kò yé. Ó mọ̀. Àtẹ̀wá gbọ́rọ̀ ìyà. Ìyà kù ni ó wà láyé ni o. Àwọn tó sì máa ń fa nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti sọ àyàdá láìlágbára. Má fọmọ mi lẹ̀. Wàhálà ti pọ̀ jù. Mo wò pé ìyá ti lọ wábi jókòó sí.
nígbà tó dé ṣe bí bàbá yín ni iṣẹ́ iná lẹ kúkú ń ṣe ẹ máa ṣe lọ kò sí wàhálà àṣẹ tó bá ti pa fún ẹni. Títí tọ́lọ́run fi dé tọ́lọ́run ní Élì ó ṣẹ̀ mí o ṣùgbọ́n àwọn ọmọ ẹ ṣẹ̀ mí. Ìyà tí n bá sì ti fẹ́ fi jẹ wọ́n n ó jọ fi jẹ ẹ́ papọ̀ ni. Torí ìwọ ló yẹ kó bá wọn wí èmi kọ́ ló fi iṣẹ́ wọn lé lọ́wọ́ nítorí pé ohun tó dá Ọlọ́run ló ní Ọlọ́run ní ohun tó bá wù ní ó ṣe. Ọlọ́run ní ó ti dà n tí màá ṣe yóò jọ yé gbogbo yín. Ó ní yóò yẹ gbogbo yín. Ó lẹ́ni tèmi ò fi sórí oyè ó lẹ́ni tí ó gbọ́ tèmi ni ẹni tí ó tẹ̀lé ìlànà mi o kì í ṣe ẹni tí ó gbé tàkòkò ọ̀dọ́ dé kì í ṣe ẹni tí wọ́n ó gbẹ́ bàálẹ̀ tí wọ́n ò ní ẹran kan ni ó mú tí ó mú mẹ́ta tí ó sọ wípé àsìkò ọ̀dọ́ ni àwa la ní gbòòrò tá a bá ṣe bí àwọn ọ̀dọ́ ò ní wá tá a bá dérun tá a kì í yẹrí sétí bí ọkùnrin ọ̀dọ́ ò lè wá ó ti dà kò sí wàhálà a sì wòran títí ajẹ́ kan bá pẹpẹ Ọlọ́run jẹ́ ajẹ́ kan bá ilé wa jẹ́ à ń sọ wípé ọ̀dọ́ ni ká fún wọn láàyè tiwọn a ti fún wọn láàyè àtijọ́ ń wò ibi tá a bá dé ibẹ̀ rí ibi tá a bá dé ẹ wo àwọn ààyè tí ẹ filẹ̀ nínú ilé yín ẹ wo àwọn ààyè tẹ́ ẹ fún àwọn ọmọ ẹ wo ohun tí wọ́n ń wọ̀ lójú yín ẹ wo ohun tí wọ́n ń gbọ́ ẹ wo ohun tí wọ́n ń ṣe ẹ sì ń fi wọ́n lẹ̀ wípé bẹ́ẹ̀ bá bá wọn wí jù wọ́n sálọ lé yín ṣé wọ́n sálọ ńgbà tán fi kọ́ ọ ẹ jẹ́ àjọ máa wò àdúrà mi kàn ní wípé ọ̀rọ̀ wa kò ní dàbí Élì àti àwọn ọmọ rẹ̀ nítorí pé mo wòye pé Ọlọ́run kìlọ̀ fún wa bí Ọlọ́run ò bá sì tí ò bá sọ bẹ́ẹ̀ ó yẹ ká lóye wípé àwọn ọmọ tá a fún ní ààyè tá a kọ̀ láti báwí tá a kọ̀ láti dá ọwọ́ wọn kọ̀ láti sọ fún wọn wípé àìṣe nǹkan bẹ́ẹ̀ àwọn ni wọ́n ò padà ṣekú pa wá. Ohun tí a kọ̀ tá a bá wọn wí lé lórí òun ni ó padà ṣekú pa wá. Ará nínú Olúwa báwo lè tò ìdílé wa báwo la ṣe ń tọ́ àwọn ọmọ wa ẹ jẹ́ ń sọ fún wa ohun tá a bá ní là ń fún ọmọ ẹni o ohun tá a rò pé wọ́n dì lénìí ohun tá a fún wọn ni wọ́n ń ṣe o bá a bá tẹ̀ ni wọ́n ṣe Sátánì ló dòde nígbà tá a gbà láàyè ni àwa náà mọ̀ wípé ńgbà tiwa náà wọ́n kọ̀ fún wa ni ara àkókò tó láti ṣe àtúnṣe báyé ò bá ní bàjẹ́ lọ́wọ́ wa tí ilé wa ò ní bàjẹ́ lójú wa àfi ká dìde láti sọ wípé Sátánì ò tó gẹ́ mo gbàkóso ilé mi padà mo gba ìdílé mi padà mo gba àwọn ọmọ mi padà mo rà wọ́n padà mo gba aya padà mo gba ọkọ padà mo gba ìdílé mi padà lọ́wọ́ Sátánì àtàrí kérékèré mo gbà padà lórúkọ Jésù Olúwa mo gbà padà lórúkọ Jésù Olúwa mo gbà padà lórúkọ Jésù Olúwa jẹ́ a máa gbàdúrà bẹ́ẹ̀ mo gbà padà lórúkọ Jésù Olúwa mo gbà padà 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 mo gbà padà